Are you preparing for Christmas? If you are doing that, we are doing that here. All thanks and glory to the King of Kings and the Lord of Lords. Well, I'm welcoming you to another beautiful edition of our program, Surveyor and You, today, the 7th of December, 2023. I still remain your uncle, your brother, your son, whichever way you want to call me. Anyway, my name is Abiodun. We're going to be on the Bible. Tell. Àti tell you, it's got to kill you, it's got to tell you that from Akodiba Jalago to Mario Bami of you is our program. And it's being sponsored by Nigerian Institution of Surveyors Ogun State Branch. And àwọn tí wọ́n wà nílé tí wọ́n bá ń gbọ́ ètò yìí fún àkọ́kọ́ àpè ètò yìí ní akọ́ṣẹ́mọṣẹ́ wọnlẹ̀wọnlẹ̀ àti ẹ̀yin ará ìlú iléeṣẹ́ àjọ àwọn akọ́ṣẹ́mọṣẹ́ tó pójú owó tí wọ́n jẹ́ ẹ̀ka wọn ní ìpínlẹ̀ Ògùn àwọn náà ṣe agbátẹrù ètò àìlè ìtàpè ní Surveyor and You ànímú ọjọ́ tuntun ló sọ lókùn nítorí pé àlejò mi ti wà nínú ilé ẹjẹ́ máa kí wọ́n Yorùbá náà kẹ́tẹ̀ kọ́fì yẹn wọlé ká lè kíra wa fún ìpàdé wọn ti kéré sí àlejò mi tuntun ní àwọn náà ni ọ̀gá pàtàkì ní iléeṣẹ́ àjọ àwọn akọ́ṣẹ́mọṣẹ́ wọnlẹ̀wọnlẹ̀ ti ẹ̀ka ìpínlẹ̀ Ògùn and I'm talking of Surveyor Ogunlami. Good morning, sir. Good morning. Good morning, our listeners. At a quick Malemodno. Okay, Surveyor Babtunde A. Ogunlami, FNIS, is our guest today, and I'm going to treat all the questions here in English, probably. While the program is going on, we can be breaking them into Yoruba and English as well. I'm going to go straight to the question right now, sir. Yeah, the ethics and standards of profession, when you're talking of client relationship, and the MCPD, monitoring and categories of surveyors. Now the question I want to ask you is, what ethical principles do surveyors adhere to in their professional practice? Thank you. Before we talk about the ethical principle, there is need for us to know what is ethics itself. Okay. Ethics has to do with a kind of a moral behavior agreed upon by a group of people to be adhered to in the conduct of their daily activities. It has to do with rules and regulations that a group of people mutually agreed upon so that they could be fair to themselves, to their clients, and to the society. So when you talk about the ethical principle that surveyors adhere to in their operation, we have one that deals with our clients, we have one that deals with our colleagues, we have one even to the institution itself as a professional, and also to the public and the nation at large. So each of these are the principles that surveyors follow in their daily activities. And we have a rules that we call the Code of Ethics by the Nigerian Institution of Surveyors. Okay. We have a kind of a handbook, and it was produced by the national nature because of the peculiar nature of our activities in the states. You said that all your members have this very particular handbook, at least to study, to know the codes, the rules and regulations, so that they don't fall into the other side of it. Every of our members have this particular handbook. Even it is being taught in the school, even before you graduate. Most of the rules and regulations in the ethics, most of our members are aware, even as a student, because before they become a practicing surveyors. Okay, thank you very much. I love the way you treat this very particular question. But then I still want to know, how do surveyors maintain? You know, what we're talking this morning has to do with customer relations now. Okay, so how do surveyors maintain a strong client relationship with upholding professional standards? Yeah, how we obtain a strong client relationship is one, by a good interpersonal communication with our clients. Okay. And apart from that, you need to ensure the trust of the client. You must be trustworthy
you must be dependable. Okay. For instance, I work for somebody, a company sometimes, and I discover after about 2 months, I got paid for the same service I've been paid for earlier. And I had to call them and I returned the money. And the man said, you are a trustworthy person, you will work for us for life. So along the line, when you are trustworthy, so our services are by referral. So if you work for a particular client and you didn't maintain a good relationship with him, then you are losing many more of them that could be referred to you. So we try to ensure a good relationship. We ensure we take their thinking, their plans into consideration, even when we are still maintaining our professional discipline. For instance, they might be asking for something unethical. You need to take time to put them through, let them understand the way things are being done apart from their thinking in a manner that will not be unruly and so on. Okay, thank you so very much, Surveyor Babtunde Ogunlami, FNIS. Listeners at home, you'll be listening to the voice of our guest today, talking about FNIS. We've been treating our relationship between the surveyors and you people out there. Anyway, by the time we come back, we're going to take a break right now, and then we're going to open lines for you guys to call in. Probably have one or two things more to ask our guest today. All right, thank you. We'll be right back. Yes, sir. Actually, go inside. So you're pè ní akọ́ṣẹ́mọṣẹ́ wọnlẹ̀wọnlẹ̀ àti ẹ̀yin ará ìlú iléeṣẹ́ àjọ àwọn wọnlẹ̀wọnlẹ̀ tó fojú owó tí ẹ̀ka rẹ̀ wà ní ìpínlẹ̀ Ògùn àwọn náà ṣe agbátẹrù ètò yìí. Àlejò tí ẹ ti ń gbọ́ wọn látàárọ̀ tájọ wà nínú ilé eléyìí tá ti jọ ń sọ èdè Gẹ̀ẹ́sì tábọ̀ sí abala táti wọn sọ èdè Yorùbá àwọn ọmọ ògbẹ wọn ra wọn kó lè bá àdélé kó lè bá àdókò náà ni kó sì lè bá yé wa ní yékéyéké. Orúkọ lọ gbogbo ẹ̀yin tí ẹ tí ì náà rédíò yìí sí iléeṣẹ́ wa níbi ìyẹn OGBC 19.5 FM. That's our frequency modulation megahertz. Anyway, Surveyor Babtunde Ogunlami, FNIS, àwọn ni àlejò àti ẹ̀ tí ń gbọ́ wọn láti àárọ̀. Àlejò mi àwọn eléyìí tá a sọ ní èdè Gẹ̀ẹ́sì nínú àwọn ìbéèrè tí mo béèrè lọ́wọ́ yín ó ní ṣe pẹ̀lú àwọn
akitiyan eléyìí tó dìrọ̀ mọ́ iṣẹ́ tí ẹ̀ ń ṣe àwọn ará ìlú pàápàá jùlọ àwọn oníbàárà yín. Mo sì béèrè lọ́wọ́ yín pé kí ni àwọn akitiyan yín ní àwọn eléyìí tó jẹ́ gbòógì tó dìrọ̀ mọ́ ti àwọn àkànṣe iṣẹ́ eléyìí tẹ̀ ń ṣe. Àwọn akitiyan wa tí ó dìrọ̀ mọ́ àwọn àkànṣe iṣẹ́ tí à ń ṣe ni a máa ń jẹ́ kí a ní ìdánilójú pé àwọn ọmọ ẹgbẹ́ wa wọn ò gbọ́dọ̀ hùwàkíwà ní àwùjọ, yálà ní àárín ara wọn ni àbí ní àárín àwọn àti oníbàárà wọn, tàbí ní àárín àwọn àti iṣẹ́ tí a yàn ní àyò, iṣẹ́ surveying yìí, tàbí ní àárín àwọn àti gbogbo ará ìlú ní àpapọ̀. A máa ń gbìyànjú, a ní kọmitì tí a dá sílẹ̀ tí à ń pè ethics committee, tó jẹ́ pé tí a bá rí ẹni tó hu ìwà ìbàjẹ́ ní àárín wa, àwọn ará ìlú wọ́n ní ẹ̀tọ́ láti kàn sí wa ní ilé-iṣẹ́ wa ní Ìjẹ̀jà Ìgbórè road láti fi irú ẹjọ́ wọ́nlẹ̀-wọ́nlẹ̀ bẹ́ẹ̀ sùn. Ṣùgbọ́n wọ́nlẹ̀-wọ́nlẹ̀ tó bá kún ojú wọn tó jẹ́ ọmọ ẹgbẹ́ wa nìkan ni èèyàn lè mú ẹjọ́ ẹ̀ wá sí ọ̀dọ̀ tiwa. Yàtọ̀ sí ẹjọ́ tí àwọn ará ìlú mú wá, ó ṣeé ṣe kí àwa fúnra wa náà ká rí àpẹẹrẹ pé lára wa ń hu ìwàkiwà, ẹ̀dà láàrin wa ni tàbí láwùjọ. Àwọn ẹgbẹ́ tí à ń pè ní ethics committee yìí, wọ́n ní ẹ̀tọ́ láti pe irú ọmọ ẹgbẹ́ bẹ́ẹ̀ kó wá jíire pé ọmọ ẹgbẹ́ bẹ́ẹ̀ ó hùwà tó lòdì sí òfin wa. Wọ́n ní ẹ̀tọ́ láti jẹ ní àwọn ìyà kan. Then tí ohun tó ṣe yẹn tó wá jẹ́ pé ó burú jáyì, a tún máa tún refer irú ẹjọ́ bẹ́ẹ̀ sí Justice Council of Nigeria. Àwọn náà ní investigative panel, àwọn panel, àwọn ìgbìmọ̀ tó jẹ́ pé wọ́n máa tún wo irú ẹjọ́ bá bóyá ntẹ́ni yìí ṣe ó lòdì sófin, ó burú jáyì. Oríṣiríṣi ìjìyà ló wà fún ọmọ ẹgbẹ́ tó bá hùwàkiwà báyìí. Ìjìyà ìmíì tilẹ̀ le débi pé wọ́n lè dá dúró láti má lè wọ́nlẹ̀ mọ́ fún bí ọdún kan tàbí oṣù mẹ́fà. Ìmíràn wọ́n tiẹ̀ lè strike orúkọ ẹ̀, kán yọ orúkọ ẹ̀ pátápátá kúrò nínú ẹgbẹ́ wọ́nlẹ̀-wọ́nlẹ̀. Àwọn akitiyan wọ̀nyí ni a máa ń ṣe láti rí pé àwọn ọmọ ẹgbẹ́ wa wọn hùwà tó lòdì sí. Eléyìí tó túmọ̀ sí pé àwọn àgbékalẹ̀ àti ìlànà àti ìgbésẹ̀ láti gbé láti rí pé òfin wà, bẹ́ẹ̀ sì ni ìjìyà wà fún ọmọ ẹgbẹ́ tó bá hùwàkiwà. Ẹ ṣé gidi gan ni Surveyor Babtunde Ogunlami. Èèyàn kí ni èèyàn dúró fún? Babtunde Olúfúnmiládé. Olúfúnmiládé. Ẹ ṣé gidi gan ni Olúfúnmiládé. Ẹ ṣé gidi gan ni mo dúpẹ́ bàbá. Ẹ jẹ́ ká fún àwọn èèyàn aláyè ní ilé bóyá wọ́n ti ẹ̀ fẹ́ pè bí àwọn ní nǹkan bíi méjì mẹ́ta tó ń fẹ́ bá yín sọ pé gbẹ́tò yìí ni a pè ní ilé-iṣẹ́ àwọn àjọ wọ́nlẹ̀-wọ́nlẹ̀ eléyìí tó kojú owó àti ẹ̀yin ará ìlú, ìyẹn akọ́ṣẹ́mọṣẹ́ wọ́nlẹ̀-wọ́nlẹ̀ eléyìí tó kojú owó àti ẹ̀yin ará ìlú. Nọ́mbà tẹ́ pè wá sí òun náà ni 0037945 003-437-9453. Ẹ sì má gbàgbé pé ní àkọ́kọ́ tó bá pè wọlé ó ní àǹfààní láti gba ẹ̀bùn kékeré kan láti lè ṣe àjọ ti ẹ̀ka ìpínlẹ̀ Ògùn. Hello. Bàbá wa, ìbéèrè eléyìí tí mo fẹ́ béèrè nígbà tí àwọn èèyàn bá ń pè wọlé yóò ní ṣe pẹ̀lú àwọn oníbàárà yín, ìhùwàsí yín pẹ̀lú àwọn tẹ́ ẹ jọ ń ṣiṣẹ́ ìyẹn àwọn oníbàárà yín náà lẹ́jọ́ ṣiṣẹ́ lóòrèkóòrè. Báwo ni ìhùwàsí ẹ̀yin tẹ́ ẹ jẹ́ akọ́ṣẹ́mọṣẹ́ wọ́nlẹ̀-wọ́nlẹ̀, àwọn ará ìlú, àwọn oníbàárà yín, ṣá lè sọ pé àárín yín dán mọ́rán? Àárín wa dán mọ́rán. Ẹ má bínú sí ìpè kan. Hello. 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 Ẹ káàárọ̀, ẹ dákẹ́ bá sọ̀rọ̀ sókè, ẹ má bínú.
bẹ́ẹ̀ láti bọ̀lẹ̀ tí ń pè wọlé Ọ̀bàdàkọ̀ nílùú Abẹ́òkúta ẹ ṣeun. Bẹ́ẹ̀ ibi tí pílà wà ibi tí wọ́n gbé pílà sí. Ló wà níwájú òun kàn wò pé ilẹ̀ ṣòfò sí apá iwájú kò sí èèyàn kankan bẹ̀ bóyá kóun tó sún pílà àwọn síwájú kó fi gbàbẹ̀ ẹ̀gbọ́n bàbá wa ẹ̀kan méjì ni wọ́n sọ àwọn tí wọ́n ń ta ilẹ̀ wọ́n ní nígbà tí wọ́n bá máa wá sọ pé wọ́n lọ ra ilẹ̀ tán àbí wọ́n fẹ́ dé orí ilẹ̀ wọ́n ní wọ́n èyí wọ́n pé ó sì tún wá béèrè pé téèyàn bá ní ilẹ̀ tí wọ́n ti gbé pílà síwájú ẹ̀ táàyè sì ṣòfò níwájú ilé ibi tí wọ́n gbé pílà sí pé ṣé àwọn lè sun pílà àwọn káwọn kò fi gba ilẹ̀ ibi tó ṣòfò yẹn. ẹ ṣe gan ni olóòtú wọ́n ní àwọn tó ń ta ilẹ̀ wọn kì í wọ́n pé bẹ́ẹ̀ ṣe rí nínú ìpele bí ilẹ̀ ṣe wà ní plọ̀tì kan éka kan hẹ́ktà kan éka àti hẹ́ktà àwọn ló ní ìtumọ̀ tó yẹ pé láti Nàìjíríà títí lọ dé ìlú òyìnbó gbogbo wa la mọ̀ nǹkan tí éka kan jẹ́ gbogbo wa la mọ̀ nǹkan tí hẹ́ktà kan jẹ́ ṣùgbọ́n plọ̀tì ilẹ̀ kan kò sí a particular definition àwọn kan wọ́n sọ fún mi pé 100/50 ní ilẹ̀ mi ẹlòmíà ní 120/60 ní ilẹ̀ mi so ìdálù náà fi ń ṣe ìṣèlú lórí irú ọ̀rọ̀ ilẹ̀ wíwọ̀n bẹ́ẹ̀ yẹn ẹlòmíì tí ẹ̀gbọ́n ò pé 100/50 nǹkan tó ní tó fẹ́ tà nìyẹn nígbà tẹ́lómi bá wò tó bá tẹ́ lọ́rùn ara sọ̀rọ̀ pé wọ́n pè yẹn kò rílè àfi tá a bá mọ nǹkan tí wọ́n ní tó yẹ kán wọ̀n kó pé bóyá 100/50 ní tàwa rí pé kò pé àbí 120/60 ní tàwa rí pé kò pé òun la lè ní àlàyé lórí yẹn ṣùgbọ́n ṣe rí ti àwọn tí ó mọ ògiri ilé kọjá ibi tí pílà wà òfin ò tiẹ̀ gbà wá láyè láti gbé ògiri ilé sórí pílà yàtọ̀ sí ìtó wà lẹ́gbẹ̀ẹ́ ìtó bá wà lẹ́gbẹ̀ẹ́ jẹ́ ààlà wa àti ẹlẹ́gbẹ̀ẹ́ wa ẹ lè gbé ògiri ilé sí orí ẹ̀ ṣùgbọ́n iwájú sí títì ó yẹ kẹ́ ẹ fi ààyè pílà yẹn sílẹ̀ kí àwọn tó ń kọjá kán máa rí i pé ibi tílẹ̀ ní ìdé ní ẹ̀gbẹ́ ẹ̀ ló yẹ kí wọ́n gbé ògiri wọn sí torí tí sọ̀fíọ̀ mi bá fẹ́ ṣiṣẹ́ ní agbègbè yẹn ó máa ní ìdí pílà yín yẹn láti lè tá ìmọ̀ iṣẹ́ ẹlòmíì so ẹni tó ti kọjá orí pílà tó ń wò pé àyè ṣì wà níwájú ó ti bọ́ sí orí ilẹ̀ onílẹ̀ sọ̀fíọ̀ kankan ò dẹ̀ ní bá wọn ṣe irú àwọn nǹkan tí wọ́n ń sọ yẹn torí gbogbo òfin tá à ń sọ pé ó wà nínú ethics wa yẹn náà even gan nínú bíbélì Deuteronomy 19:14 ọlọ́run ọba Mósè gbọ́ngbà tó ń sọ fún àwọn Ísírẹ́lì ó sọ fún wọn pé nígbà tẹ́ bá dé ilẹ̀ tí ọlọ́run ọba yín fi fún yín kí ẹnikẹ́ni má jí ilẹ̀ ẹnìkejì nípa sísún boundary mark that is pillar tí àwọn bàbá yín tán ti fi sílẹ̀ síbẹ̀ yẹn so these are the kind of ethics táwa gan domesticate nínú àwọn òfin wa. ilé tó túmọ̀ sí pé àgbékalẹ̀ iṣẹ́ yín gan ó ní í ṣe pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run. bẹ́ẹ̀ni sir. Thank you so very much. I'm going to have this question that is mandatory continuing professional development and the impact. Okay, I think I have applauded that. Okay. What does it have to do with your profession? How does it go? MCPD. Irú èmi nísìn mo ti fi iléèwé sílẹ̀ níbi 35 years ago. Now, a rí pé àwọn ìmọ̀ kankan tó tún ti ń jẹyọ láyé ìsìn. Àwa tá a ti fi iléèwé sílẹ̀ nígbà tó pẹ́ yẹn, a lè má ní irú ìmọ̀ yẹn. So nípa MCPD la fi máa ń
tún kọ́ àwọn a fi ń dá àwọn èèyàn wa ní ìdánilẹ́kọ̀ọ́. Àwọn bàbá kan wà tó jẹ́ pé láàárín wa náà wà, bàbá nírú àwa tún máa ń pè wọ́n. Ẹ wo ọdún táwọn yẹn ti jáde iléèwé. Ṣùgbọ́n oríṣiríṣi nǹkan tuntun ló tún ti dé, oríṣiríṣi technology, oríṣiríṣi irinṣẹ́ ìgbàlódé. So ìdánilẹ́kọ̀ọ́ la máa ń fi eléyìí ṣe fún àwọn ọmọ ẹgbẹ́ wa láti lè wà up to date nídìí iṣẹ́ tí wọ́n yàn láàyò yìí. Bàbá, ìbéèrè kan tó fẹ́ bẹ̀rẹ̀ kó tó di pé torí pé àti bẹ́ẹ̀ lákòókò mọ́. Àwọn tí wọ́n jẹ́ akọ́ṣẹ́mọṣẹ́ tó pójú owó ti àjọ yín àtàwọn ayédèrú tó ń pera wọn ní Surveyor, báwo la ṣe mọ ìyàtọ̀ tí ń bẹ láàrin àwọn méjèèjì? Ìyàtọ̀ wà. Àwọn ìyàtọ̀ tó wà ni pé akọ́ṣẹ́mọṣẹ́ tó jẹ́ ọmọ ẹgbẹ́ wa, a ní irú signboard tí àwa máa ń lò tó ní àwọ̀ òféèfé bíi ti koríko tá a máa ń gbé síwájú ọ́fíìsì wa. Then tí ẹ bá wọnú ọ́fíìsì akọ́ṣẹ́mọṣẹ́ tó kójú òṣùwọ̀n, ẹ máa bá ìwé ẹ̀rí tí àjọ Surveyors Council of Nigeria tí wọ́n fún tó máa wà nínú ọ́fíìsì ẹ̀. Then lára pátákó tá a máa ń gbé síwájú ìta yẹn, gbogbo wa ló ní registration number. Ẹ máa rí nọ́mbà tí Surveyors Council of Nigeria tán fún akọ́ṣẹ́mọṣẹ́ tó kún ojú òṣùwọ̀n. Ẹ ṣe gidi gan ni. Ọ́fíìsì ẹ̀. Ẹ ṣe àdúpẹ́ pẹ̀lú ẹ̀yin wa nílé ẹ̀mọ́ bóyá ẹ fẹ́ bá wọn dòwò pọ̀ àbẹ́ bá wọn dínàdúrà, ẹ lọ sí olùléṣẹ́ wọn èyí tó wà ní nọ́mbà 97B ní àdójúkọ Aláké Sports Center ní Ìjẹ̀jà nílùú Abẹ́òkúta. Àdúpẹ́ pẹ̀lú àlejò àti ẹwà sórí ètò wa lónìí, bàbá wa Surveyor Ogunlami FNIS. Àdúpẹ́ lọ gbogbo àwọn tó ń tẹ̀lé wọn wá látòrí bàbá Surveyor Abíòkànnì àti kejì wọn. Àdúpẹ́ pọ̀ ní ọwọ́ yẹn. Ẹ̀yin wa nílé àfi bẹ́ẹ̀ ní àkókò mọ́ lórí ètò yìí. Á pàdé lórí ètò yìí ní jọ́ mẹ́jọ ilé ìtàpé ní akọ́tù ìránṣẹ́ mọ́lẹ̀ àti ẹ̀yìn ará ìlú. Orúkọ tèmi Abíọ́dún ọmọ ọmọ ìbí oníbíyọ ni mí, ọ̀dọ̀bálẹ̀ tẹ́wọ́tẹ́wọ́ tàbí tẹ́wọ́tẹ́wọ́ àti tẹ́wọ́ gbogbo ẹ̀ síkọ́tù kìnnì gbogbo ẹ̀ síkọ́tù tẹ́wọ́tẹ́wọ́ ní jọ́ mẹ́jọ. Don't worry, how we talk to you. Yeah, yeah.